ilẹ̀ mú wa. ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta a sì gbé ètò ìlú yìí. àwọn aláàbò bá wa tó. àmì àti. ẹnì àwọn àlọ́ ní ìlà padà kú. bẹ́ẹ̀ ni ẹ ń wá lọ. bẹ́ẹ̀ ni olúwa wò. olúwa sìn olódùmarè ti torí èmi jẹ fúnra mi náà mo fẹ́ bọ́ sí ìlú díẹ̀. ẹyẹ tí kò wá sí tí èsì tí mo rí i. kó mọ̀ bá sí i lórí ọ̀rọ̀ ọmọ yìí náà mo wá rí i. ọmọ mi kí ló ṣe fún yín níbi tí ọmọ náà ṣe tó jẹ́ pé kò ní fi ara balẹ̀ láàrin. rárá o ilé bọ́mọ yín ọmọ mi ọmọ tèmi náà ọmọ yín ni lórí ọ̀rọ̀ Adégbọ́lá mo wá rí i. ẹ̀yẹ ọmọ bíbẹ́ ti lónìí wọn dáná ẹ̀sìn kò wá sí ọ̀hún kí ni tó ṣẹlẹ̀ sí kí ló ṣe Adégbọ́lá. ẹ̀sìn olórí ọ̀rọ̀ ìlú yìí náà ni bí ọmọ yóò ṣe lórí ìtẹ́ bàbá rẹ̀ ni ó dákun lọ ò nínú ìlú wà láàrin ìgbé láàfin sùn náà. ẹ̀yà ìyá wa kò tiẹ̀ wá lè tó báwọn ẹ̀rí ọ̀rọ̀ pé àjọba àjòyè kékeré ni nǹkan tí kàn ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni pé lẹ́yìn pé ká ṣe bó ti yẹ ká ṣe kó lọ́wọ́ kan kó sì rí bó ti yẹ kó rí ẹ̀jẹ̀ yìí náà láti mọ̀ pé àwọn alálẹ̀ ni wọ́n mọ yan ọmọ òye fún wa bí wọ́n bá ti yàn bí wọ́n bá ti láwọn fẹ́ràn náà lábàá wọn fẹ́ ní òrò pé tó lè ta lè mọ́. bẹ́ẹ̀ náà wọ́n bá ti yàn náà àmọ́ wọ́n ní wọ́n rán mi sí wọ́n ní ibi fún. èwo lè yí yá wa owó yìí pọ̀ iṣẹ́ kí lẹ fẹ́ rán mi ẹ fẹ́ kí n bá yín rúbọ ní àgbétùtù lẹ fẹ́ kí n bá yín ó ṣe. ó ní kódé lè pé ìlọ́pọ̀lọpọ̀ lẹ́wà tí wọ́n kò lè fi kódà wọ́n kò wá fún yín nìkan ní pé ìkan náà tó ń bẹ tí ó tó ju owó lọ lẹ́bọ̀. ó yá o ìmọ̀ ìdàgbà mọ́ làárẹ̀ ẹgbẹ́ ara nìkan lè mọ́ lè sọ fún bàbá ńlé yín jẹ́. ọ̀dà rẹ̀. kẹsì máa wò lọ láti ìgbà tí kábíyèsí ti kú wọn kódà tẹ bá wọ ẹ̀yìn fẹ́ jáde. yá wa ẹ̀sùn sẹ́yìn díẹ̀ ẹ̀sùn kínkínní ẹ̀kàn rọra sún díẹ̀ ẹ̀sùn díẹ̀ sẹ́rí ètèmi ń gbìyànjú àti sọ fún yín ni pé àtowó àti alábẹ́ gbogbo ẹ̀ pátápátá ẹ á padà mọ ìyànjú ẹ ṣàkọ́kọ́ gba owó ìlọ́wọ́ yìí ẹ gbà ẹ sẹ́rí ohun tèmi ń sọ ni pé gbogbo ohun táwọn alálẹ̀ bá fẹ́ la gbọ́dọ̀ ṣe dèdè tí wọ́n bá ti yàn fún wa òun náà làwa náà gbọ́dọ̀ mú sórí oyè kọ́mọ ìjọba lórí wa lọ ó gbọ̀kàn yẹ ká tún ṣe bí àbòsí kankan mọ́ ẹgbẹ́ bá ti ní àfi síbẹ̀ òun náà láti síbẹ̀ tó sì lọ sọba lórí gbogbo wa lọ. ojú bá yẹ jẹ mú jáde ń wọ yẹ o ebi ọ̀sọ̀rọ̀ kójú ọyẹ àti kójú ọmọ yẹ o ohun tẹ́mi ń mọ̀ ní pé táwọn alálẹ̀ bá ti fara mọ́ òun bá sì fún abẹ́rẹ́ òyìnbó ìlú náà tó kọ̀ sí sí. kí mọ̀ ló bá o. ẹ máa bọ̀ lọ ẹ máa rí mi. yóò máa padà bí. bẹ́ẹ̀ ẹ mọ̀ tèèyàn ìdí ẹ̀ lápadà yanjú ẹ filẹ̀ gbogbo ẹ̀ lápadà yanjú ẹni mọ̀ lọ. ẹ máa lọ ná. ó dà. wọn dàgbà mọ́ làbẹ́ irú kàtìkàtì rẹ̀ èyàn agbọ́dọ̀ ké tí ọba ṣe kù kéèyàn gbádùn ayé mọ́ ní orúkọ rọrùn báwọn tẹ̀yẹ kéèyàn gbádùn ọmọdé àbí pé bóyá olúwa rẹ̀ ń tẹ̀lé ẹ̀ ń gbádùn. Adémọ́lá ẹ̀rù rẹ̀ mọ̀ ń bà mí. aya mi kí ló ń bọ̀ lẹ́rù. síbí lórí àjọba inú mi ẹ̀bẹ̀ tí mo sì ń gbé lódùá náà ni pé kó dórí ìtẹ́ bàbá rẹ̀ àmọ́ bó bá débẹ̀ tán sóòrùn kọjú fẹ̀mí sóòrùn alẹ́. ọmọ bíbí kọjú rẹ sóòrùn alẹ́ Adémọ́lá náà ló ń bá sọ̀rọ̀ àtọ́jú mi àtẹ̀yìn mi tí ẹni mo fi sọ ọlọ́bọ̀nìkẹ́ ó mọ̀ pé wọ́n lọ ojú mi. mo mọ̀ pé ó fìfẹ́ tán bá ń rìn àmọ́. àmọ́ kí ni. Adémọ́lá olórí ọ̀dọ́ ẹ̀bọ́n Adémọ́lá ìta pé ìrọ̀ pé ń tọ́ sọ fún mi lẹ́ẹ̀kan sọ lójú ọmọ bá ká gbọ́. Adémọ́lá láì ní fi kún láì sì ní yọ kúrò ohun tẹ́tí wá gbọ́ tójú wá sì rí báyìí Adégbọlá àti ìyá rẹ̀ wọ́n ti ń bọ́ sójúlé àwọn olóyè kọ̀ọ̀kan báyìí nílùú wa wọ́n sì ń gbé owó tó tówó báyìí fún wọn látàrí pé kí ọba jíjẹ yìí kó lè jẹ tàdígbọlá ìlànà ká wà sọ fún ọ. bẹ́ẹ̀ lórí àwa nífẹ̀ẹ́ tí gbọ́ ká mọ́ bùn gbọ́ ìdí ló ta fi ká ló lobó torí ká gbọ́dọ̀ wo náà. yóò dáa fún yín Adémọ́lá o ti gbọ́n tí wọ́n lù àwọn ẹ máa wá lọ ti ká máa lọ. olórí ọ̀dọ́ yóò dáa fún ẹ máa wá lọ. ọ̀rẹ́ mi mo ń jẹ́ o. o sì lérò pé bẹ́ẹ̀ ni.
mo sì lérò pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni olórí ọ̀dọ́ tó wà nùlù ṣé yóò rí nǹkan tì ní. ọgbọ́n àyà